ire o, ire o, kí ló rí ní 2026 ire lèmi rí o, ire o, ire o, ire kọ́rẹ́ lẹ́mi dèmi, kí n bá wọlé kí n bá re, omi yà bá mi gbé, kómi yà bá mi jí o, ire, ẹni fẹ́rẹ̀ kó jẹ́ àjọkọ́, ire o, ire o, nínú ọdún 2026 ire ní tèmi tirẹ̀ máa kọ́. Ire o, ire o, ire kọ́rẹ́ lẹ́mi dèmi o, kí n bá wọlé kí n bá re, kómi yà bá mi gbé, kómi yà bá mi jí o, ire, ire ọ̀tún ire òsì èmi lónìí, bí mo bá jí máa ríre, ire ayé àti tọ̀run tèmi ni wọ́n kọ́, bí mo bá sùn máa ríre, owó ọmọ àìkú baálẹ̀ ọ̀rọ̀, àdùn tí wọ́n jẹ láyé kò ní bá dùn ọ̀run mi jẹ́, ayé mi ò ní bọ̀nú jẹ́ kẹ́kọ́. Ire o, ire o, ní gbogbo ọdún 2026 èmi tó ilẹ̀ sí, ire ní tèmi, ìwọ náà sọ tiẹ̀, àpèmọ́ra là ń pè tèmi dídẹ́. Ire o, ire o, ire kọ́rẹ́ lẹ́mi dèmi o, kí n bá wọlé kí n bá re, kómi yà bá mi gbé, kómi yà bá mi jí o, ire, ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi, ìwọ ńkọ́. Ire látún, ire lọ́sí, máa rí ire gbà ní 2026. Èṣù ní dí mi lọ́nà, ire ayọ̀ mi, pariwo. Èṣù ní dí mi lọ́nà, ire ayé mi o. Ẹ̀mí mímọ́ ló ṣàkóso, ire ayọ̀ mi, ẹ̀mí mímọ́ ló ṣàkóso, ire ayé mi o. Sọ pé 2026 nínú rẹ̀ ó máa dára fún mi. Nínú rẹ̀ màá lóyún, màá bímọ, màá níṣẹ́ rere, màá lọ́kọ, màá láya, màá gbéyàwó, màá kọ́lé mọ́lé, màá ra mọ́tò, màá dá iṣẹ́ ńlẹ̀, máa lùyọ àlùyọ tó gánú ẹ̀. Nínú ẹ̀ mi ò ní sọkú, mi ò ní gbégbé, mi ò ní gbésìn, mi ò ní káwọ́ lérí, mi ò ní fẹsẹ̀ jọlẹ̀, mi ò ní ìbànújẹ́, mi ò ní lójú ẹkún, mi ò ní lẹ́rẹ̀ èdè òṣì, ire mi ò ní tà sí mi. Láti January dé December ní 2026 ire máa máa ṣọ̀gọ́gọ́ mi ni. Mo á rójú rere Ọlọ́run, màá rójú rere ènìyàn, màá rí àánú àti ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo tó bá rí mi báyìí, wọ́n máa yọ́nú sí mi ni, wọ́n máa bùkún fún mi ni, wọ́n máa ràn mí lọ́wọ́ ni, màá wà níbi tó yẹ kí wà, lákòókò tó yẹ kí wà níbẹ̀, láti gba ire tó tọ́ sí mi. Ẹni bá tàfà sí mi, wọ́n fẹ́ máa padà lọ pa wọ́n ni. Ẹni bá fi àwòrán mi síwájú pẹpẹ òkùnkùn, ara iná Olúwa máa fà wọ́n ya. Ẹnikẹ́ni bá mórúkọ mi lọ́lé oníṣègùn, lọ́lé aláwo, lọ́lé yẹ̀míwò, lọ ìpàdé oṣó, lọ ìpàdé àjẹ́, lọ ìpàdé ẹ̀mí rẹ̀, Jésù máa bá wọn pàdé ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ayérayé máa run wọn dànù, kìnnìún ọ̀rẹ́ Júdà ó máa fà wọ́n ya pẹ́rẹpẹ́rẹ. Àní pé èmi àti ẹ ní 2026 sọ pé 2026 gbọ́rọ̀ Olúwa, ire ní tèmi nínú rẹ̀, ojú mi á ríre, etí mi á gbáre, etí mi á gbọ́ ire, ọwọ́ mi á gbáre mú, ẹsẹ̀ mi á rí wọnú agbami ibú ire. Ní gbogbo ọjọ́ tó wà ní 2026 èmi tó ilẹ̀ ṣe dárúkọ ẹ̀, ire ní tèmi, ire ní tèmi, ìbùkún ní tèmi, ayọ̀ ní tèmi, àlàáfíà ní tèmi, ìfọ̀kànbalẹ̀ ní tèmi, iṣẹ́ rere gbogbo tó ń bẹ ní ọdún náà ó máa ṣọ̀gọ́gọ́ mi ni, ó máa ṣọ̀gọ́gọ́ mi ni, ó máa ṣọ̀gọ́gọ́ mi ni, ó máa ṣọ̀gọ́ fún mi. Bí gbogbo ọdún tí mo ti lò láyé ó máa dára fún mi ní 2026. Ìwọ náà sọ bẹ́ẹ̀ pẹ̀lú ìgboyà. Gbogbo ọdún tí mo ti lò láyé 2026 ó máa dá yàtọ̀, ògo mi máa láyé já, òun mi máa kárí ayé, ìpè mi ó máa láyé já, mo máa ṣe rere lójú àwọn ọ̀tá mi. Ọlọ́run yóò gbé mi sókè gòrògòrò báyìí, wọ́n á máa wò mí lókè, yóò tẹ́ tábìlì yẹn sílẹ̀ níwájú mi àti níwájú ìwọ tó ń gbọ́ mi tó wò mí ní ojú àwọn ọ̀tá wa. Ó máa da òróró sí wa ní orí, àgọ́ wa máa kún àpò sílẹ̀. Káàbọ̀ sínú ọdún 2026, ọdún ire ni o, ire o, ire o, jẹ́ àjọkọ́. Ire o, ire o, ire kọ́rẹ́ lẹ́mi dèmi yó, ṣe báyìí, tí n bá wọlé kí n bá re, kọ́mi ẹ bá mi gbé, kọ́mi ẹ bá mi jí o, ire. Ọdún tuntun tó wọlé yìí, bàbá ò ṣe tó ṣojú ẹ̀mí wa, aboyún ilé ó máa bítíbitì re, ẹni tó ṣòwò ó máa rere ẹja, ẹni gbọ́mọ dání àìsàn ó máa nípa wọ́n, bàbá ò ṣe tó ṣojú ẹ̀mí wa. Ọdún yìí àyàbò 2026, ọdún yìí àmìrìn gidi fún gbogbo wa. Gbèrègèdè la ó yọ, pariwo sókè, gbèrègèdè la ó yọ, tilẹ̀tilẹ̀ tẹ̀bí tara, gbèrègèdè la ó yọ ní 2026. Ọdún yìí àyàbò fún èmi àti ẹ àti fún gbogbo wa. Ọdún yìí àmìrìn gidi o, gbèrègèdè la ó yọ. Happy New Year 2026, a kú oríire ọdún tuntun o, ó máa dára fún gbogbo wa lórúkọ Jésù, àmín.